ẹ bá mi kí o ẹ bá mi kí Ọ̀yàtọ́lá Ẹgbẹ́yẹmí. Gbogbo àgbáyé ẹ bá mi kí alias olóore. Ẹ bá mi kí o ẹ bá mi kí alias ayédùn. Ajégbèmí olóore màmá mi Yemọja ń sọdún. Aláwòye Yemọja wá wò mọ́ mi. Ọba abirin olóríṣà o Yemọja. Aláwòye Yemọja wá wò mọ́ mi. Ọmọ bá mi délé kú ọdún màmá mi dáadáa. Aláwòye Yemọja wá wò mọ́ mi. Ọmọ Adésínà ọmọ olówó tọ̀ràn ní màmá mi. Aláwòye Yemọja wá wò mọ́ mi. Ṣé bẹ́yìn lọ́mọ olówó tí fowó ṣàánú ẹ kú ayọ̀ ẹ kú oríire. Aláwòye Yemọja wá wò mọ́ mi. Àyànmọ́ òṣàkú ọdún ẹja lónìí bú. Aláwòye Yemọja.